ẹni tí ò kúkú kánsà yóò kúkú nǹkan mi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá láyé oògùn lẹ́lòmíì fi ń sustain bí a bá ń wo dídúró Alhaji Hassan ẹnìkan ò lè fẹ̀mí síkú ẹ̀ ní 50 years tó 50 years tó ń bọ̀ kò sí ẹnìkan tó lè fẹ̀mí síkú yẹn ṣùgbọ́n ẹ wọ Ọlọ́run bó ti ṣe nígbà tá síkú ẹ̀ tó ẹ mọ̀ wòrò àwọn èèyàn ó jẹ́ kinní kan ó ṣe kinní àsìkò kú rẹ̀ tó ní anytime anybody lè kú ọjọ́ kan náà mọ ẹbẹ bẹ́ẹ̀ sì gbọ́ náà lórí everybody mu ẹnìkan ò lè lóko ọjọ́ kan lẹ́tù gbọ́ fún Alhaja Kafilah lábújá wọlé àṣàjà àfi kéèyàn gbìyànjú kó mọ̀ fàyè ẹ̀ ṣe dáadáa. nǹkan méjì ní primary assignment wa àwa sáyé wa sin náà àdìgbò àbú kò sí olúwa ẹ̀ nínú ayé bí èèyàn ti wulẹ̀ fún mọ̀ fi ibẹ̀ tó gbogbo wa náà ta sẹ́kù ẹni tí oríire ọba pé ní ọmọ ẹbẹ̀rù tí ẹ bá béèrè pé ta ni ọ̀gá ẹni tó rí ìlú pé ẹni tí ń bẹ̀rù kú ntí ó bá fi bẹ̀rù kú mójútó ìjọsìn máa bẹ náà máa sìn kó máa tẹ̀ kó dẹ̀ jẹ́ kí kọ̀rọ̀ rí ó dáa kọ̀rọ̀ rẹ́ kó mọ̀ pọ́ lọ́hùn lọ́hùn níjoojúmọ́ anytime anybody lè kú fún Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ ó ní kul innal mawta alladhi tafirruna minhu Ọlọ́run fa innakum mulaqih ó ní thumma turadduna ila alimil ghaibi wash shahada fayunabbi'ukum ṣẹ́rí ń tọ́lọ́ ń sọ fún wa yẹn ó ti jẹ́ kó yé wa bí àfi kíkálukú ọ̀sàyé rẹ̀ ìgbà tá à ń bọ̀ ń sìn mo wá rí kíní ẹ̀ mo rí àwọn kan bíi màláíkà méjì báyìí aláìjì wá wọ́n pakájà pẹ̀lú aṣọ tó rẹwà wọ́n wá bú èrè wá sí báyìí àwọn oní àìná gbé sí o àwọn kíní yẹn wà ń sìn wọn lọ ẹnìkan wá dúró ẹnìkan dúró báyìí mo lọ́nà ń dákùnrin táwọn ètò yóò bá ní jẹ́ ìpín òkòwò ṣe ń táwọn ní tí ó jẹ́ reality yẹn kì á mọ̀ torí wípé gbogbo tí yẹn bá ń ṣe Ọlọ́run mọ everybody ó sì mọ tí kálukú ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wà ní àdéhìsì ni pé bí èèyàn bá pé 40 nínú òkú ẹ̀dá kan ẹ máa mọ̀ pé ní àlùjánnà ló ti ká tó wá sọ pé wòye thousands of people tó wà ní ibi nítorí bí Alhaji Ogogo kú ní àná káwọn èèyàn dẹ̀ ti dé láti fi oríṣiríṣi àwọn ìlú nítorí ẹ̀dá kan ẹ̀yin àjẹ́ Ọlọ́run bá ní kí ọlá yóò bá wà pẹ̀lú èyí tí ò bá lẹ́sìn tẹ́lẹ̀ ní kọlọ ní ẹ̀sìn ntẹ́ ẹ bá ń ṣe ẹ lọ́rùn mọ́ ayé tá a wà yìí ayé tá a ti wá kú kì í ṣayé tá a mọ̀ gbé lọ ìsẹ̀mí wọn yàtọ̀ sí àwọn tí wọ́n ń ya fíìmù yìí náà olúwa ń fayé wá ya fíìmù tá a bá ti ṣe é pé bàbá ti wò kan yóò kàn lọ yóò tún kúrò lẹ́nu wa á tún máa retí mi ìkẹ́kọ̀ọ́ tí ẹ̀ wá jọjú ti AI lọ ẹ bẹ̀ wo yẹn bí ẹ tó rẹwà ń sìn pé sì séèyàn yóò padà ní يرجع إلى باكين الله سبحانه منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة dandan bí ẹ ṣe gbé Alhaji Ogogo sínú lẹ́yìn ọjọ́ kan náà mọ ẹbẹ bẹ́ẹ̀ sì gbọ́ náà lórí everybody mu ẹnìkan ò lè lóko ọjọ́ kan lẹ́tù gbọ́ fún Alhaja Kafilah lábújá wọlé àṣàjà àfi kéèyàn gbìyànjú kó mọ̀ fàyè ẹ̀ ṣe dáadáa kó mọ̀ fàyè ẹ̀ ṣe dáadáa kó ní ìbádà kéèyàn ní kọ̀rọ̀ rẹ̀ kó ní wà rẹ̀ Olúwa ní alladhina amanu wa amilu salihat ẹ gbà mí pé ẹ máa sìn mí ẹ dẹ̀ fi ìwà rẹ̀ kún ìjọsìn ntọ́lọ̀ wọn bá sọ yẹ ó ní lẹ́yìn náà wà á ń sọ́lẹ̀ sẹ́kì lẹ́ta àárẹ̀ yìí wà fún yí àfàyàbalẹ̀ ayé àti tọ̀run ìsẹ̀mí yóò wà rọrùn ẹ wà láti bọ̀ tán ẹ sì bẹ́ẹ̀ ní Ọlọ́run ní dáadáa nítorí wọn bá alékẹ́ ọlá sọ yẹn o ẹni tí ò kúkú kánsà yóò kúkú nǹkan mi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá láyé oògùn lẹ́lòmíì fi ń sustain ọjọ́ ẹlòmíì ọba ti róògùn lò mọ́ ọjọ́ náà ló ti kú ọjọ́ náà Ọlọ́run ló mú ayé àwọn tí ẹ pé supplement òun náà fi ń lo ìsẹ̀mí tán fi ń sẹ́fù ẹlòmíì ń tán rẹkọmẹ́ndì fún lọ́sípítù ìpé ó yá lọ́mọ tẹ́kì nǹkan báyìí tí ọba ti lọ mọ́ wàhálà ti dé ẹlòmíì náà sì wà tẹ́ pé nǹkan kan lè mọ́ sí ó tiẹ̀ lè mọ́ lórí fífọ́ yóò kàn fẹsẹ̀ kọ́ ni ó lè kú ó lè sùn kọ́ mọ́ jì ikú òní nǹkan kan ṣe pẹ̀lú àìsàn dúró gàbágáyá ikú dúró bí ẹ̀ bá ń wo dídúró Alhaji Hassan ẹnìkan ò lè fẹ̀mí síkú ẹ̀ ní 50 years tó 50 years tó ń bọ̀ kò sí ẹnìkan tó lè fẹ̀mí síkú yẹn
ṣùgbọ́n ẹwọ́ ọlọ́run bó ti ṣe nígbà tásìkò ẹ̀ tó ẹ mọ̀ ìwòrán àwọn èèyàn ó jẹ́ kinní kan ó ṣe kinní àsìkò kú rẹ̀ tó ní. torí bọ́lọ̀ ló mọ iye ẹjẹ́ pé tiẹ̀ dé stage 4 bẹ́ẹ̀ à ń sọnù mọ́tò pẹ̀lú ìmọ̀ wàláhì ó sì tún rù là nítorí pásìkò ẹni ètò ó ti tún rẹ́ bọ́ ó tún ní plane crash ó tún bọ́ mbẹ́ ó tún rúlà torí pásìkò orí ti fún so torí pásìkò Alhaji Hassan ti tó òun ló jẹ́ kọ́lọ̀ ń múlẹ̀ mímúlẹ̀ yẹn kìí sì ṣe ti nkẹ́kẹ́ bíi pé àsìkò ẹ̀ tó lọ pẹ̀lú ògbó ọlọ́run tí wọ́n dá lẹ́yìn kẹ́kẹ́ òun ní bàjẹ́ ẹ̀yin ogó ẹ̀wà gbọ́n tí mo fẹ́ sọ fún yín ní ìṣẹ́jú àyà tá a bá ń so kó kìí ṣe pé kó di ọ̀ràn tọba ikú ń sẹ ìjọba yín tí wọ́n bá fún yín ní ọjọ́ tẹ́ ẹ máa wọṣẹ́ ẹ lọ mọ́ ṣiṣẹ́ yín o tọba jẹ́ pé bẹ́ẹ̀ bá lọ ọjà ẹ kìí jẹ tẹ́lẹ̀ ẹ kò sẹ́ni kankan tó ráyè o kò sí ẹnikẹ́ni ẹnìkan ò sí blame o ẹlòmíì náà tí ò kú kí ẹ pé bí orí òwú ẹnu ọ̀jẹ̀ ni tí ọba sẹ̀ jálábá náà kò ní rí tí ó jẹ ẹ mójútó ìjọsìn Ọlọ́run ẹ máa mọ̀ nínú ọkàn yín nínú ìṣe yín ẹ gbọ́dọ̀ rẹ́rìn àníjù yín tí wọ́n ń pè ní opó ni pé ẹ ṣe gẹ́gẹ́ bí òfin ṣẹ̀ríà ká fi wò bóyá ìkan nínú yín bóyá àjọṣe ẹ̀yin àtọkọ yín bóyá ó di oyún tó bọ́bá ikú di oyún láàrin àsìkò yẹn ẹ̀yin olóyún ò ti mọ̀ pé òun lóyún èyàn tiẹ̀ wá lóyún o kò lóyún o dandan o ní kéèyàn ṣe 4 months 11 days kéèyàn fi sopọ̀ ọkọ ẹ̀ tọkọ bá ti kú tó bá jẹ́jọ́ kejìlá rí ọkùnrin míì tí ó fẹ́ yín ṣẹ̀ríà ò ní kẹ́ ẹ má fẹ́ òfin ṣẹ̀ríà nìyẹn tẹ́ ẹ bá dẹ̀ decide pé ẹ lọ́kọ mọ́ kò sẹ́nì kankan tí ó bí yín ó depend lórí nature tí ẹnì kọ̀ọ̀kan bá ní òun náà ni ó sọ irú ìṣẹ̀lẹ̀ tí ó lò nítorí jẹ́ ẹ̀wọ̀n láyé oníkéèyàn máa attend sí ọkùnrin yìí lásìkò tí ń sopọ̀ ọkọ ẹ̀ lọ́wọ́ ọ̀tá ọlọ́run obìnrin ní í ṣe bẹ́ẹ̀ ẹni ó bá jẹ́ ọ̀rẹ́ ọlọ́run ó fi àsìkò tó yẹ kó fi sopọ̀ yẹn wàá fi ṣe sùúrù kó fi parí okó yẹn lẹ́yìn ìgbà tó bá parí okó o ti free nítorí pé ọkùnrin tó bá jẹ́ ọkùnrin ló ṣẹlẹ̀ sí ọkùnrin òlópó ọjọ́ kìíní ọjọ́ kejì tó bá ti di ọjọ́ kẹta ó lè lọ ilé obìnrin bí kó lọ so igi ẹ̀ tó bá yẹ pé ní òyìnbó ló lọ ó free láti gbé báàgì kó lọ torí pé ọlọ́run free àwọn ọkùnrin púpọ̀ ọlọ́run bá wa pẹ̀lú yín ọlọ́run bá mójútó yín ọlọ́run bá mójútó yín ọlọ́run ní kúrò ẹ̀ lẹ́yìn tó yín yóò bá wa mójútó gbogbo àwọn Allahu samad lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. ọjà kùnlé yìí la fi ọbẹ̀rẹ̀ látòrí ẹ̀yìn ìyàwó gbogbo ọmọ tí ẹ dà lẹ́ gbogbo ẹbí gbogbo ará gbogbo àwa náà ọlọ́run jọ ọmọ sẹ́kù náà ní tẹ̀lé ọlọ́run jẹ́ kó jìnnà síra wọn ọlọ́run jẹ́ àkọ́mọ́ وقل حسبي الله لا اله الا هو عليه توكلت وهو رب العرش العظيم إلى بهم الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي يطعمه من جوع وامنه من خوف. صلى الله عليه وسلم.